Thank everybody. Àwọn náà ní kí n máa jó lọ pé àwọn wà ní ẹ̀yìn wa. Thank everybody. Àwọn náà ní prophet tá máa ń pè ní Olúwaṣèyí Parish Pastor Pọ̀lùsù. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, mo gbàdúrà ìpè yìí ò ní já sófo. Amen. Ẹ̀yin tẹ́ wà ń bí lónìí All those who are here, tó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ní mínì nínú ayé ẹ̀. I don't know what you believe in your life. Mo máa ń búyàn dáadáa, I used to be somebody. mo dẹ̀ máa ń sọ̀rọ̀ gbáyàn. I used to be somebody. Ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ yẹn bá ti ta bá, ẹni tí ọ̀rọ̀ yẹn bá ta bá, kó ṣàtúnṣe ibẹ̀ yẹn. Should we correct me? Torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ó máa ń bá ọmọdé wí, ó máa ń bá àgbàlagbà wí. Ṣùgbọ́n ní àkókò yìí, mo kàn máa bẹ olùṣọ́rí òkè yìí dáadáa. 15 minutes tí mo fẹ́ lò lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí, mi gbọ́dọ̀, òun ló yẹ kó máa control pé káwọn èèyàn má máa rìn lọ́rìn bọ̀. Àǹfààní kí ló jẹ́ tólùdarí káàkiri, ìwọ ló dájọ́ ìní, ó yẹ kó wà nínú pẹpẹ ni. Amen. Lórúkọ Jésù, The name of the Lord. ìrìn àjò rẹ lóṣù kẹta, This is a journey of ẹnìkan tó ṣàmì somebody that has lórúkọ Jésù kò ní já sásán. Àwọn àmì mẹ́ta ló wà. There are three kinds of amen. Mo máa ń ṣe lórí àmì, There are these mo dẹ̀ máa ń ṣe lórí àmì. I'm going to work on it. Àwọn àmì kan wà, There are some amen. wọ́n ní ariwo ayọ̀, There are noise of joy. ariwo ni wọ́n pè o, There are noise. kì í ṣe ìdákẹ́jẹ́jẹ́. It's not silence. Ariwo It's ni wọ́n fi wó di Jẹ́ríkò. It's Tí ìró ariwo yẹn ò bá tayọ sà, odi Jẹ́ríkò lè wó. Ẹ wá kíyèsí nípa ọ̀rọ̀ àmì, because of this bí àmì ẹ ò bá rinlẹ̀, amen. àmì ò lè farahàn. There cannot be Ta ló wà ń bí There's somebody lákòókò yìí? this moment. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì, I say that I'm lóṣù kẹta this moment. oníṣẹ́ ayọ̀ máa jẹ́ ọ. Ẹ gbọ́ sà, bóyá àwọn èèyàn kankan tí mo rí pé làákàyè wọn ṣí, There's somebody wọ́n ti ń para wọn padà wá sínú ilé nínú ẹ̀mí. Ẹ fẹ́ gbàdúrà eléyìí you want to pray. kó tó di pé fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ẹ kà nawọ́ ọ̀tún sókè. Bó o bá ṣe nà á, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kó rádùúrà gbà. Ẹ kà pariwo Olúwa o. Olúwa o. Áńgẹ́lì oṣù kẹta, Áńgẹ́lì oṣù kẹta. ojú rẹ̀ dà. Ojú rẹ̀. Ẹ ràn mí lọ́wọ́. Máma jẹ́ sọnù lóṣù yìí. Ta ló sọ ọ́ dàdúrà? Bó ṣe fẹ́ gbà nìyẹn. Áńgẹ́lì oṣù kẹta, ojú rẹ̀ dà. Máma jẹ́ sọnù lóṣù yìí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Yóò ti rí àwọn nǹkan kan tí máa ń sọ rèé. Ìjọba sọ pé máa ń búyàn dáadáa. Bíbélì wípé ó ní tí a bá ti pé méjì mẹ́ta, ó ní pé òun ti darapọ̀ mọ́ àárín wa tá a bá ti porúkọ òun. Amen. Ṣẹ́rí kérò pọ̀ láti bí ìdéjọ́ ṣọlọ́run. Ìyẹn ò ní kádùrá gbà o. Amen. Ó lè jẹ́ torí èmi àti ó lè jẹ́ torí tiẹ̀ gangan. Láńgẹ́lì fi gbé mi dìde lénìí. Ẹ kà sàmì ibi tí ó wà. Ó fa ṣùgbọ́n tí ń bẹ lára ẹ. Kó tó kúrò bí iná já sọnù báyìí. Tún nawọ́ yẹn padà. Ẹ pariwo Olúwa o. Àjọ gbèsè oṣù kẹta. Máma jẹ́ bá wọn dà. Ta ló sọ ọ́ dàdúrà? Àjọ gbèsè oṣù kẹta. Máma jẹ́ bá wọn dà. Àjọ gbèsè oṣù kẹta. Arúgbó ọjọ́ má jẹ́ bá wọn dà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ̀rẹ́ àmì yẹn jẹ́ kó ní kọ́kọ́rọ́ nínú. Àwọn ọmọ orókè mímọ̀ mi dáadáa. Amen. Ní ìgájúgbó Martina lọ. Ṣùgbọ́n mo fẹ́ kéèyàn kan máa ní ìgbàgbọ́ wípé ọ̀rọ̀ mi àṣẹ Ọlọ́run ni. Ṣé o nígbàgbọ́ àjọ gbèsè lóṣù yìí nínú ayé ẹ̀? Bó o bá ṣàmì iná parẹ́ pátápátá. Ó tún máa gbàdúrà yìí.
àdúrà kẹta tó fẹ́ gbà yẹn rèé o. This talking. Bó tó ní pé ó fẹ́ lọ sínú ọ̀rọ̀ àmọ̀ràn yìí, Before I went to the ká pariwo sọ pé Olúwa Worship 2025 2025. máàṣì tí mo mú yìí, ilé mi má jẹ́ ó gbàlejò pósí. Ẹni pé kò ní mí nì. Àwọn kan tó nídìí àdúrà yẹn ẹ máa wọ̀ ọ́ máa fi rẹ̀wẹ̀sì gbà. Oh my God. Bàbá yìí ní orí lọ́wọ́ mi púpọ̀ ní èní 4 Sunday yìí mi kì í fi ilé mi lẹ̀. 4 Sunday kò sí nǹkan téèyàn fẹ́ fi ṣe. Máa padà bójú ẹ̀jẹ̀ ni. Bọ́ ohun tó ti bẹ̀ mí fún ẹ kíyèsí. Bí mo ti ń bọ̀ ọ̀gọ́ iná ọ̀pọ̀lọpọ̀ tó àtọ́ pé olùṣọ́, oh my God. Ẹ pariwo Olúwa! Ilé mi 2025 má jọ ó gbàlejò pósí. Ta ló sọ ọ́ dàdúrà? Ṣé bó ifá yìí gbàdúrà rẹ̀? Má má jọ ó gbàlejò pósí. Oṣù kẹta ìyá 2025 ilé mi má jọ ó gbàlejò pósí. Jésù Olúwa wa. Àmín. Orí pé mo bá ẹ ṣe pápápá Yeah, I really feel kò sí táìmù. it's not time. Ṣùgbọ́n gbé ọwọ́ kan lé àyà rẹ. But you want to learn your chest. Máa sọ pé ẹni alààyè ni mí. Ẹni alààyè ni mí. Sọ pé ìwé ikú lára mi. Ìwé ikú lára mi. Iná jó dànù. Iná jó dànù. Èèyàn mẹ́ta wo ló sọ̀rọ̀ bẹ́ẹ̀? Sọ pé ẹni alààyè ni mí. Ẹni alààyè ni mí. Sọ pé ìwé ikú lára mi. Ìwé ikú lára mi. Iná jó dànù. Iná jó dànù. Sọ pé ẹni alààyè ni mí. Ẹni alààyè ni mí. Sọ pé ìwé ikú lára mi. Ìwé ikú lára mi. Iná jó dànù. Iná jó dànù. Ṣo máa rá àmì mẹ́ta yìí ṣe? Ṣo máa rí àmì mẹ́ta ṣe? Lórúkọ Bàbá Orúkọ Jésù. àtọmọ àti ẹ̀mí mímọ́. Mo rán ọ̀rọ̀ yìí jáde sínú ayé ẹ. Gbogbo ìwé ikú tá a fẹ́ lẹ̀ fún ẹ lóṣù kẹta. Bí o bá gbàgbọ́, iná jó kíákíá. Jókòó sórí àwọn ọ̀tá ẹ. Bó ti jókòó yìí, máa pàtẹ́wọ́ fún Jésù. Ṣé bó ìfẹ́ pàtẹ́wọ́ ẹ nìyẹn? Mo máa ń bóyàn dáadáa. Olùsọ̀rí òkè yìí dà. Tẹ́ bá ti rí mi níta lọ́jọ́ mi ẹ má kí mi o. Amen. Amen. Torí máa ń sọ̀rọ̀ gbáàyàn. Because I used to have somebody. Hallelujah somebody. Hallelujah. Àwọn kan ló kọrin pé bẹ̀mí bá ti kúrò lára ara àdófo. Ẹ̀mí ló ń gbára dúró. Ẹ̀mí ló ń gbára dúró. Bẹ̀mí bá ti kúrò lára ara àdófo. Oh my God. Amen. Amen. Ohun tí wọ́n ní ká wá iṣẹ́ lórí ẹ̀ lénìí. Torí bàbá ti wà ní àárín wa, But the Father is with us. a dẹ̀ gbọ́dọ̀ ṣe pápápá And I'm making this torí kò sí táìmù. because there's no time. Ohun tá ń pè ní oyè What you have called chief ìrìnàjò ní. the joint. Amen. Pàtàkì fún Jésù dáadáa. Ẹ kíyèsí sà, Yes, sir. ọjọ́ tí ẹ̀dá bá ti gbóyè, Giving somebody tí ẹ̀mí Ọlọ́run alààyè tí ò bá wà pẹ̀lú ẹ̀, ọjọ́ yẹn ló ti ń gbà àmì àṣìṣe. Àmì àṣìṣe. Amen. Amen. Ọjọ́ tó ti lè dàmúre fún. Amen. Amen. Ọjọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ àmì àṣìṣe. God is good on your Hallelujah somebody. Hallelujah. Mo pariwo fún ẹ dáadáa lénìí. Show to you. Orúkọ tèmi ò yí padà rárá. I need to learn to Máa sọ dàbí eré. Agodo Adébáyọ̀ I need to have good kò pé méjì fa nílùú Ṣàgámù. Amen. Amen. Mo máa ń búyàn mo dẹ̀ máa ń sọ̀rọ̀. I used to hear things. Àmì kí ni mo pè é? Àmì àṣìṣe. Sọ fún Ọlọ́run níbi tó wà ẹ̀ sọ pé ẹ̀mí yẹn ò ní lò mí. Báwo ìsìnkẹ́ ẹ̀? Kò ì tún dé nìyẹn. Happy to know the book of Ezekiel. Ìsìnkẹ́ ẹ̀, Ezekiel. ìwé ìsìnkẹ́ lè kárin. The book of Ezekiel. Amen. Amen. Ìsìnkẹ́ yẹn orí kẹta. Ezekiel chapter 2. Àmì àṣìṣe. Hallelujah somebody. Ọjọ́ tí o bá ti gba oyè àmì òróró,
the day that you receive title. torí pé wọ́n ti gbọ́wọ́ lé ẹ And they tàbí are pàápàá saying, kàkà pé kán tó fẹ́ jẹ bàbá àjọ àbí sámánù ipò ẹ̀lẹ́gẹ́ ńlá pẹ̀lú sà Ó wí fún mi pé ó wí pé ọmọ ènìyàn ọmọ ènìyàn ló jẹ́ ohun tí ìwọ rí. amen àmì àṣìṣe Yeah. hallelujah somebody ó lè má ní mínì àmì àṣìṣe yìí ọjọ́ tí wọ́n bá ti lè dààmú rè tí olùṣọ́ yẹn ò bá múra ẹni yẹn ti di alárìnfín ẹ̀ yẹ́sà Jẹ́ ohun tí ìwọ rí. sọ nǹkan tó rí sà Jẹ́ ìka ìwé. ẹ̀hẹ́ Sì lọ bá ilé Ísírẹ́lì sọ̀rọ̀. ẹ̀hẹ́ Mo sì ya ẹnu mi. mo bọ̀ Olúwa rán mi wá ni o Simple. amen Amen. oyè tó fẹ́ gbà lénìí Tell you I want to receive. má fi ṣègbéraga No used to be proud. má fi jọra ẹ lójú No used to be proud. tẹríba ní ìbẹ̀rù Be humble. amen Amen. kólùṣọ́ tó pè ẹ́ ti jẹ́ ẹlẹ́ẹ̀mejì amen Amen. àmì àṣìṣe The sign of a mistake. hallelujah somebody Hallelujah. torí pé a ti jọ wọ bọ́tì Before we wear the same clothes. amen Amen. ṣé o mọ̀ pé ìpè kan ju ìpè kan lọ You know that there was some- ọ̀rọ̀ jọ̀rọ̀ àṣẹjàṣẹ èdèjèdè ìrandjùran ìwọ lè jẹ́ alálàá You'll be dreamer ó lè jẹ́ wòlíì or you will be prophet. ṣùgbọ́n afẹ́yàn kan ní agbára ju èèyàn kan lọ o. But you know that to ẹni tó ké pẹpẹpẹ ní gbogbo ìgbà know your son of tó ń fèsì ogun tó pe àdàbí tí bá ba tèèyàn jẹ́ ṣé yẹn ni wọ́n fẹ́ fèsì amen Amen. àmì kí ni mo pè é àmì àṣìṣe lórúkọ Ọlọ́run àṣẹ lónìí àṣìṣe burúkú ibi kò ní dé bá ọ Amen. ẹ sọ̀rọ̀ díẹ̀ Wọ́n sì ya ẹnu mi. mo yánu mi Wọ́n sì mú mi jẹ́ ìka ìwé náà. ẹ̀hẹ́ Wọ́n sì wí fún mi pé ó wí pé ọmọ ènìyàn ọmọ èèyàn mú kí ikùn rẹ jẹ́ kí ikùn rẹ jẹ kí o sì fi ìka ìwé yìí yes tí èmi fi fún ọ kún inú rẹ. ẹ̀hẹ́ Nígbà náà ni nígbà náà mo jẹ́ ó sì dàbí oyin. hey! Oh my God ṣé o fojú tọ ìwé yẹn Ezekiel 3. amen Amen. má gbàgbé Not forget àmì àṣìṣe the sign of mistake. màmá má lè torí pé wọ́n fẹ́ dàmúre fún ẹ lónìí kó jọra ẹ lójú Now you discover what to do is also. bàbá má lè torí pé wọ́n fẹ́ dàmúre fún ẹ lónìí kó wọ ẹ̀wù ìgbéraga You know the problem. hallelujah somebody Hallelujah. má ṣìṣe níwájú olùṣọ́ ẹ Not be a mistake. má ṣìṣe níwájú adániwáyé ẹ Not be a mistake. Amen. àmì ẹ̀mí tó wà nígbà tó bá rí wípé ibi tó ń lọ yìí àánú dẹ̀ ti jẹ tá àti dá a lóhùn wọ́n á wá yá ẹ̀mí yẹn wọ́n á wá gbé wọ̀ amen ẹ̀mí ìgbéraga á bàlẹ̀ ìjọra ẹni lójú á bàlẹ̀ olùṣọ́kílẹ̀ jẹ́ á bàlẹ̀ amen Amen. àmì àṣìṣe The sign of mistake. hallelujah somebody Hallelujah. mo wí fún ẹ lénìí pẹ̀lú ibi tó ń kà yìí To me today, ọ̀rọ̀ gbẹnu mi jáde gbogbo ẹ̀mí tó lè fẹ́ yá ẹ lò every spirit, ní gbọ̀ngàn tán bá di àmùrè yìí fún ẹ this is my want to lórúkọ Jésù iná bá wí Amen. ẹ sọ̀rọ̀ díẹ̀ mẹ́sà Wọ́n sì wí fún mi pé ó wí pé ọmọ ènìyàn ẹ tọ̀ ilé Ísírẹ́lì lọ ó ní kí n wá ẹ̀hẹ́ kí o sì fi ọ̀rọ̀ mi ẹ báwọn sọ̀rọ̀. ẹ̀mẹ́ Amen. ọ̀rọ̀ yìí ni mo sọ fún ẹ lẹ́ni o I'm telling you the word right now. má jẹ́ kí àmì àṣìṣe yá ẹ lò Now you the spirit of the Christ. ẹni títí ẹ ti jóná má jòkó nọ́mọ́ tiẹ̀ Amen. hallelujah somebody Hallelujah. àkókò tí wọ́n máa wá sóyè tó máa dààmú rè wá rí tíṣà tí ò kà sùn tí ò gbowó oṣù Remember that they are going to give you- Amen. àwọn tíṣà kan wà ìbàjẹ́ náà dúró fún o ẹ̀mí kí la pè é àṣìṣe hallelujah somebody nítorí pé wọ́n ti gba èpè níbì kan wọ́n dẹ̀ fẹ́ wá fi èpè tí wọ́n kó báyìí àmì kí la pè é àmì àṣìṣe Sign of mistake. sà ẹ sọ̀rọ̀ díẹ̀ mẹ́ta Nítorí nítorí
A kò rán Ẹ́ sí ènìyàn èdè àjèjì. amen. Amen. Kì í ṣe ará àtaná rán mi sí Not because of bí kì í ṣe ọmọ oní orí òkè yìí. Hallelujah somebody. Hallelujah. Lórúkọ Ọlọ́run àánú In the name of the Lord. bí mo ti wọ bí yìí wá My entire níwòyí oṣù tó ń bọ̀ this time of ibi báyìí kò ní gbèrò. Àwọn àmì wèrè àyè máa gbà yín o. Ibi bá ọ̀run yóò sọ ọ́ di ńlá. Ìwọ tó wà ń bẹ̀ jẹ́ ká rí ìdúró ẹ̀. Hallelujah somebody. Gbé èèyàn sínú ọkọ̀ má lé àwọn tó wà lọ́kọ̀ jáde. Amen. Olúwa rán mi wá wípé kí n bẹ́yàn ọmọ orí òkè yìí sọ̀rọ̀. Bó bá ti ń jọra ẹ lójú o lè jọra ẹ lójú olùṣọ́àgùtàn ẹ. O lè jọra ẹ lójú ìyàwó olùṣọ́àgùtàn. Amen. Ṣùgbọ́n má gbàgbé o níwájú pẹpẹ yìí má jọra ẹ lójú. Hallelujah somebody. Ìtakabnásárì tó gbéraga síwájú Olúwàsà. A lè kúrò lórí ìtẹ́ ọba. Ó bá ẹranko jẹ. Ó jẹ koríko bíi ti màálù. Ẹ béèrè pé kí ló fà á? Àṣìṣe nìsà. Ọlọ́run. Bébí tí mo lọ fún ẹ ó lè má yí ẹ dáadáa. Dẹ́rẹ́ ìwọ́lẹ̀. Péré padà wálé. Tẹríba sí Ọlọ́run. Ní ìkankan nínú ìgbàgbọ́ pé bí n bá ti ké pe Ọlọ́run yẹn kì í ṣàṣe olùṣọ́ ló lọ sí ṣọ́ọ̀ṣì. Amen. Àwọn kan irú bá ṣe sí léèsì káwọn sọ pé torí pé olùṣọ́ jáde wọ́n ní ṣe sáfíìsì. Kò rí bẹ́ẹ̀ kì í ṣe olùṣọ́ náà wá ẹni tán wá rèé pẹ́pẹ́ yìí. Amen. Òun lápè ló dẹ̀ máa gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ẹ̀mí tí ń jẹ́ àṣìṣe láyé kò ní yá ẹ lò. Ẹ sọ̀rọ̀ díẹ̀. Nítorí a kò rán sí ènìyàn. Wọ́n rán mi sẹ́yìn èdè o. Àjèjì àti sísọ̀rọ̀. Ṣùgbọ́n sí ilé Ísírẹ́lì. tẹ̀yìn ọmọ orí òkè yìí lÓlúwa ní kí wọ́n bá sọ̀rọ̀ lẹ́nu. Kì í ṣe sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn èdè. Kì í ṣe gbogbo èèyàn ló lè gbàgbọ́. Àjèjì Yes. àti èdè. Yes. Sísọ̀rọ̀. Yes. Ẹni tí ìwọ kò lè gbọ́ ní tòótọ́. Èmi ìbá rán ọ sí. Mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí fún ẹ lẹ́nìí. Mo ìbá gbọ́ tirẹ̀. Amen. Ó bẹ́tà kó gbọ́ mi dáadáa. Kó péré padà sínú ẹ̀mí. Kó má sí nínú ara. Ibi tó wà yẹn lọ́wọ́lọ́wọ́ yẹ kó máa fọ́kẹ́ gbàdúrà ni. Àwọn ẹ̀mí tí máa ń yá ìdálò tí máa ń jẹ́ kó ṣìṣe. Olúwa lé jáde lára mi. Má gbàgbé o. Oyè. Ẹ máa dúpẹ́ gan ni. Amen. Ìjọba mi wà máa dájọ́ oyè yẹn. Ọjọ́ tó bá tẹ̀ ti gbàmì òróró ti ní problem. Amen. Orí ọ̀fẹ́ lẹ́rí gbà lórí òkè yìí. Orí ọ̀fẹ́ lẹ́rí gbà. Ẹ kà sàmì 2025 nínú máàṣì ìrànlọ́wọ́ ńlá máa dìde fún ẹ. Má bínú kò síbi tí ṣe òsì máìkì a máa ń lò bẹ́ẹ̀ náà ni ayé lò bẹ́ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ilé Ísírẹ́lì kò ní í gbọ́ tirẹ̀. Amen. Àwọn kan wà bí ẹni èṣù ni wọ́n ò ní gbọ́ tí mi ní máa ṣe ó máa wà nínú ẹlòmíì. Hallelujah somebody. Òun la sọ pé ọ̀pọ̀ la pè díẹ̀ la ó rí. Amen. Má ṣe jẹ́ kí àmì àṣìṣe yá ẹ lò. Má jẹ́ kí àmì àṣìṣe má jẹ́ kó yá ẹ lò. Tẹríba àsìkò tó fẹ́ sọ àmì òróró yìí tó fẹ́ sọ àmùrè yìí fún ẹ. Nígbà táwọn àgbà one cross. Ọlọ́run ṣàánú oyè ló dá iye oyè fàájì owó. Amen. Wọn kì í bí ni mo ti rí pé wọ́n á gboyè wọ́n á lọ fi kọ́ sínú kínní. Wọ́n máa ṣiṣẹ́ ìṣẹ́gun ò ní lè bá wọn dọ́gba. Wọ́n á gbàdúrà èèyàn mẹ́ta wàá máa ti àdúrà sí èèyàn kan. Hallelujah somebody. Oyè kí ló gbà? Mo wí fún ẹ lónìí wípé tún ìwà ara ẹ tún ṣe. Má jẹ́ kéèyàn kan kọ ẹ̀. Má jẹ́ kéèyàn kan tiẹ̀. Kẹ́mi tí a ń pè ní àṣìṣe yìí kó má bàa balẹ̀ ẹ. Ẹ̀mí yìí ló yá Pétérù lò.
hallelujah somebody. Hallelujah. Òun ló yá lo. Wọ́n ti jẹ gbogbo ẹ̀. Bàbá yẹn gbàdúrà. Ó ní lákòókò èèyàn kan wà láàrin wa ń bí tí yóò sẹ́mi. Hallelujah somebody. Hallelujah. Ẹ̀yin tẹ́ ń ka Bíbélì tẹ́ jẹ́ olóye. Tẹ́ bá mọ bí tí Bíbélì yẹn wà gan, ká ní kì í ṣe bí apó ti ń bọ́ sí kánjúkánjú. Irú mo ìwà ìwọ̀n àti parí wàásù ṣọ́ọ̀ṣì wa. Amen. Torí mi ò ń ráyè ìbá aṣọ lẹ́nu ìbá aṣọ lọ́la náà. Ẹni máa gbọ́ máa gbọ́. Ṣùgbọ́n ilé Ísírẹ́lì kò ní gbọ́ tirẹ̀. Kò ní gbọ́. Nítorí tí wọn kò fẹ́ gbọ́ ti èmi. Amen. Orí pé mi ti sọ pé kó mówó dání. Kí ni wọ́n ní kó lọ iṣẹ́ lórí ẹ̀? Ẹ̀mí àṣìṣe. Hallelujah somebody. Owó kọ́ ní ìgbàgbọ́. Hallelujah. Tó o bá sìn nítòótọ́ ó lówó. Mo máa ń jẹ́ kó yéèyàn dáadáa wípé wèrè àti àwọn ọlọ́gbẹ́ lára ní pápá ni wọ́n máa ń súre fún, làánú dẹ̀ máa ń fọhùn láyé wọn. Amen. Kì í ṣolówó ni wọ́n ṣètò rẹ̀ gbèsè lẹ́lẹ̀ o. Àwọn àwòkù. Hallelujah somebody. Hallelujah. Àwọn tálíkà wọn á wọnú ìṣẹ̀lẹ̀ wọn á dolówó. Kí ló wá fà tí olówó fi wọnú ìṣẹ̀lẹ̀ tó fi ń di tálíkà? Amen. Ẹ̀mí kí ni mo pè é? Àṣìṣe. Oh my God. Lọ ṣiṣẹ́ lórí ibẹ̀ yẹn sà. Àwọn wèrè la máa fi ń joyè. Tálíkà la fi ń joyè ní ṣọ́ọ̀ṣì. Àwọn la fi ń ṣalága. Àwọn la fi ń ṣe ìyá akọrin. Àwọn la fi ń ṣe bàbá akọrin. Amen. Nítorí pé a ti ṣèlú àwọn ènìyàn yìí ó máa padà di olówó. Ó sì àfọwọ́. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi sà. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì. Nítorí Olúwa ní ẹjọ́ kan bá àwọn ará ilẹ̀ náà wí. Olúwa ní ọjọ́ kan bá mi bá yín rò ni mo ṣe wá o. Nítorí tí kò sí òtítọ́. Amen. Ẹ kíyèsí. Bí mo ṣe ń sọ òtítọ́ yẹn lómi gan ọmọ máa fẹ́ sẹ̀rún lẹ́ni pé wàhálà ní ìtẹ̀ ti pọ̀. Hallelujah somebody. Torí kò ní òtítọ́ gbọ́. Kò sí òtítọ́ tàbí àánú tàbí ìmọ̀ Ọlọ́run ní ilẹ̀ náà. Nípa ìbúra àti èké àti ìpani àti olè àti ìṣepánṣágà. Yes. Wọ́n pìjà ẹ̀jẹ̀ sì kan ẹ̀jẹ̀. Oh my God. Àwọn bàbá máa dàmúre fún ẹ. Ọwọ́ tá a bá pè ní ọwọ́ agbára. Amen. Wọ́n máa dàmúre yẹn tán. Wàá òrè wa ìbá tẹ̀ ti ṣe nǹkan tó lùsọ̀ ní káṣíìn. Ẹ wá lọ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ọlọ́run kólùsọ̀ tó ṣépè. Àmùrè tán dè àti àṣẹ inú pẹpẹ Adam. Amen. Ó mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn dáadáa wípé ṣiṣẹ́ lórí ẹ̀mí yìí. Ẹ̀mí tí máa ń jẹ́ kí ẹ̀dá ṣiṣẹ́. Má jẹ́ ó lò mí. Hallelujah somebody. Ṣámánù ìjọ ni ẹ rẹ́rẹ́ wálẹ̀. Ìyá ìjọ ni ẹ rẹ́rẹ́ wálẹ̀. Ìyá akọrin ni ẹ rẹ́rẹ́ wálẹ̀. Ìyá èso ni ẹ rẹ́rẹ́ wálẹ̀. Bàbá èso ni ẹ rẹ́rẹ́ wálẹ̀. Má gbàgbé orí gbogbo nǹkan tí wọ́n ń kà yìí. Wọn kì yóò ṣaláìrí ìpọ́njú ṣùgbọ́n ìpọ́njú kì yóò borí wọn. Hallelujah somebody. Àwọn olùṣọ́ máa ń ní pọ́blẹ́mù. Torí ìdí kan máa rò pé torí pé ní yín lówó láti fi ṣe ìyá èso. Torí pé bàbá alákajẹ́ pè ní owó la fi ṣe bàbá ìjọ. Kì í ṣe bẹ́ẹ̀. Hallelujah somebody. Ọmọ tí wọ́n wá ní ẹ̀mí. Ó lè jẹ́ torí ikú. Ẹ̀mí ló gbára dúró. Kábíyèsí. Ẹ̀mí bá ti kúrò lára ara dòfo. Ẹ̀mí yìí la fi ṣiṣẹ́ o. Kì í ṣe torí pé olówó la fi joyè. Kì í ṣowó. Ó lè jẹ́ torí ìràpadà ẹ̀mí ẹ̀. Hallelujah somebody. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti fi joyè, ọjọ́ ẹlẹ́ni ẹ ti wà no problem. Amen. Ọ̀tá dìde. Ariwo pọ̀. Tóun gan ọ̀bọ̀ kíyè sára ẹ̀mí tí mo ṣiṣẹ́ lé lórí yìí wípé ẹ̀mí àṣìṣe àwa balẹ̀. Hallelujah somebody. Hallelujah bí ìyá kìíní yóò bá ṣe é jẹ ó bẹ́tà ká sì gbé ilẹ̀ fa.
hallelujah somebody. Àtọ́jọ́ tó ti sọ ọjọ́ ẹ̀ láti gbajé lára ẹ̀. Ṣó wà bí? Ó ká dùn mí pé máìkì tó ń lòye máìkì ńlá ni. Amen. Pé òkè máa ń fẹ́ fún tó pọ̀ báyẹn. Bọ́tọ̀ ọ̀dọ̀ mi náà kò yàtọ̀ síra wọn. Amen. Hallelujah. Ẹ̀mí àṣìṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ní gbọ̀ngàn yìí lórúkọ Ọlọ́run àánú lóṣù kẹta ò ní ṣìṣe. Ẹ̀mí yìí máa ń yá obìnrin lò á ṣìṣe níwájú ọkọ ẹ̀. Ẹ̀mí yìí máa ń yá ọkọ lò á ṣìṣe níwájú aya. Kò sẹ́ni tí Sátánì yóò lè dánwò. Ọlọ́run kò sẹ́ni tí Sátánì yóò lè dánwò. Hallelujah somebody. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí yìí bá ń bọ̀ ẹlòmíì á fún ní ẹ̀bùn àlá wípé ìrìn àjò yìí ó máa ní ìṣù fún mi lọ́la, ṣùgbọ́n torí pé a farahàn nítorí pé kò ní ẹ̀mí òye á padà ṣiṣẹ́. Hallelujah somebody. Ọjọ́ èní ni second ọjọ́ kejì nínú oṣù kẹta. Mo sọ̀rọ̀ bí wòlíì olùrànlọ́wọ́ oṣù mi bí ò bá ìrí ẹ kò ní sí. Àmín Jésù. Ẹ̀mí kí ni mo pè fún ẹ? Àṣìṣe. Lọ́jọ́ kòkòrò dáadáa ibi tí mo ní kó ka yẹn jòkó kó ṣiṣẹ́ lé lórí o. Amen. Lórúkọ Jésù lórí òkè yìí ò ní ṣìṣe. Ẹ̀kọ́ àkọ́kọ́ tẹ́ ka yẹn kí lẹ̀kọ́ yẹn. Mi lè ṣe kí n má ṣiṣẹ́ mẹ́rin. Ṣé Genesis nàbí? Genesis 14 verse kí ni? Ẹ̀mí àṣìṣe Ọlọ́run. Kí ló wí? Ó sì ṣe. Ó ṣe. Ní ọjọ́. Ẹjọ́ ṣé bàbá yìí nìkan lóhun àbí ni gbogbo ẹni tẹ́ gbé Bíbélì dání tọ́ ìmọ̀ Yorùbá kà. Bàbá mo ń bọ̀ ẹ ṣe sùúrù díẹ̀ ẹ jẹ́ kóbìnrin sọ̀rọ̀. Ó ṣe. Ṣé Jẹ̀bú ni yín ni? Bàbá yá ẹgbẹ́ lódùlé. Eliasari. Kedonari. Ọba Elamu. Àti Tidali. Ọba àwọn orílẹ̀-èdè. Tí wọ́n bá Bera. Ọba Sódómù. Jagun pẹ̀lú Bisa. Ọba Gímórà. Sinabu. Yes. Ọba Hadman. Àti Simaberi. Ọba Sibomu. Sẹ́kọ̀tẹ̀ka náà ni. Pẹ̀lú. Yes. Oya mo gbọ́. Genesis 14. Oya. Ọ̀nà mo ṣe ń béèrè. Ṣé ẹ̀kọ́tẹ̀ka ní ẹ̀kọ́ nìyẹn? Olúwa sì ti wí fún Ábúráhámù. Ó wí fún Ábúráhámù pé. Jáde kúrò ní ilé rẹ. Jáde kúrò ní ilé rẹ. Kúrò lọ́dọ̀ àwọn ará rẹ. Yes. Àti kúrò ní ilé bàbá rẹ. Sí ilẹ̀ kan tí èmi yóò fi hàn ọ́. Èmi yóò sì sọ ọ́ di orílẹ̀-èdè náà. Amen. Wọ́n ní bóyá èèyàn mẹ́ta ló fẹ́ joyè lé. Bóyá èèyàn mẹ́rin. Amen. Ó jáde kúrò nílé ẹ̀. Amen. Ó mọ bí tó ti mú ẹ jáde. Tó tún rò pé àmùrè àtòyè ó yẹ. Hallelujah somebody. Lọ gbàdúrà. Àkókò tí mo fẹ́ gba aṣọ yèyé àti àmùrè yìí máma jẹ́ ṣìṣe. Amen. Bí ẹ̀dá bá ti ṣìṣe kò sí irú àwẹ̀ tó lè gbà mọ́. Yes. Èmi yóò sì bù sí fún ọ. Màá bù sí fún ẹ. Èmi yóò sì sọ orúkọ rẹ di ńlá. Màá sọ orúkọ rẹ. Oh my God, gbogbo ẹni tẹ́ fẹ́ gboyè lónìí ẹ̀dẹ̀ ní ńlá o. Wọ́n ò lámì ṣe yes. Èmi yóò sì ìbùkún ni ìwọ yóò sì já sí. Ìbùkún láyé ẹ̀ máa já sí. Yes. Èmi yóò bùkún fún àwọn tí ń súre fún ọ. Gbogbo èrè tá a máa tún fún ẹ lẹ́nu mọ̀ páwa fi tiwa náà lẹ̀. Àwa ni. Amen. Bó bá máa ti dáa fún ẹ tó ń dáa fún ẹ, àwa tá a fi tiwa náà lẹ̀ yẹn, ó máa dáa fáwa náà.
Hallelujah somebody. Sọ fún ẹnìkan tó súnmọ́ ẹ sọ pé àkọ́bí ẹ̀ ò ní ya òun. Oh my God. Làákàyè wọn ò ṣì bí o. Amen. Mo bá ẹ sọ̀rọ̀ lórí ẹ̀mí tó ń pè ní àṣìṣe. Ẹ sọ̀rọ̀ díẹ̀ kẹ lọ ẹ̀kọ́ kejì ẹ̀ta lórí kéèyàn kan máa bá mi síbẹ̀. Yes. Èmi yóò bùkún fún àwọn tí ń súre fún ọ. Máa bùkún fún àwọn tó ń súre fún ẹ o. Ẹni tí ó fi ẹ́ lónìí èmi yóò sì bí. Gbogbo ẹni tó ní kó ṣìṣe láyé àṣìṣe máa dé bá alágbára náà. Ẹ kíyèsí ẹ̀kọ́ tó kà yìí tó ẹ pé ilé ni mo wà. Ó ní ìgbìyànjú kan tá a máa ń ṣiṣẹ́ lórí ẹ̀ o. Ṣé rí 4 Sunday àpáàtì oyè kí ló fi gbàdúrà lẹ́nu? Kí ló fi gbàdúrà? Kí ló fi báńgẹ́lì ẹ pàdé? Amen. Kándù lásán kò yọ. Omi lásán kò yọ. Amen. O dẹ̀ fẹ́ gbàdúrà 4 Sunday. Amen. Ṣé rírú èní àti last Sunday yẹn ọjọ́ méjèèjì yẹn mi kì í fi ṣeré authority agbára. Amen. Bó o bá lè gbàdúrà tàbí òṣèré rọ́bọ́ rẹ́bẹ̀ fúnra mi máa ní kó lọ síta kó lọ dúró ta. Má fi tiẹ̀ kó bá àwọn tó fẹ́ gbàdúrà. Amen. Torí pé nínú àdúrà ní ìṣẹ́gun wà. Nínú àdúrà ní ìgbàlà wà. Kì í ṣẹjọ́ ọ̀tọ̀ níjó. Àsìkò àtijọ́ yẹn ó fẹ́ yan Ọlọ́run. Àkókò tó wà yìí, ibi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí láti pè ní náà ṣẹ́ gọ́ngọ́tà. Yẹ́sà. Nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Lénìí lóṣù yìí Olúwa máa bùkún fáyé ẹ̀. Àmín. Yes. Bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ. Ábúráhámù kọjá tiẹ̀ lọ. Bí Olúwa ti sọ fún un. Bó ti sọ. Ló ti sì bá a lọ. Amen. Bólúwa ti rán mi wá náà mo ṣe jíjẹ́ yìí fún ẹ o. Wípé kó lọ jókòó. Kó iṣẹ́ lórí ibi tí mo sọ̀rọ̀ sí ẹ fún ẹ pé ẹ̀mí kan wà wọ́n máa ń pè ní ẹ̀mí àṣìṣe. Ibo ló ti ń wáyé? Kí ló máa ń fà á tí ẹ̀dá fi ń ṣìṣe? Hallelujah somebody. Bí ìbínú ẹ̀ bá pọ̀jù tó bá ti ń bẹ lágbájá ó ti tó jẹ́ kó mọ̀ kó tó bẹ̀rẹ̀. Amen. Bí àwọn tí ń ṣe òfin bá jẹ́ àròlé ìgbàgbọ́ dasán. Yes. Nítorí òfin ṣiṣẹ́ ìbínú o. Níbi tí òfin bá ti wà. Amen. Ọmọ yìí jẹ́ kó yẹ lẹ́ẹ̀kan bó ṣe jòkó yìí. Sọmọ orí òkè yìí ni ẹ́. Àbò wá. Hallelujah somebody. Ìwọ tó jẹ́ ọmọ orí òkè tó tọ́ nawọ́ sókè. Sẹ́yìn sẹ́yìn máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ọmọ orí òkè yìí gangan ni ẹ́. Kì í ṣojú ìṣáájú nawọ́ sókè. Amen. Òfin wà. Àwa la tẹ̀lé òfin mọ́. Àwa la sọ pé orí ọ̀fẹ́. Amen. Èmi ò kì í tàyàn. Sórí ìgbà kan mo sọ pé ọmọ lẹ́nì bọ́ì mi náà tó bá wọnú ṣọ́ọ̀ṣì kò gbọ́dọ̀ tẹ fóònù. Amen. Bí ò bá gbàgbọ́ máa tún fi yé dáadáa níbi tí mo ti sọ̀rọ̀ pé tí n bá fi ju máìkì lẹ̀ fóònù mi ò ṣiṣẹ́ mọ́. Kì í ṣe bóyá máa wọlé jáde. Amen. Nítorí ohun tá a ti pè ní òfin ní sàn. Hallelujah. Àwọn ẹnubodè tún jókòó lẹ́nu ọ̀nà. Àwọn wo ló fẹ́ fèsì ogun? Ẹ mọ̀ ọlọ́pàá ni yín. Amen. Torí pé ṣe wo bí kó kéré. Ẹ mọ̀ pé nǹkan tá a bá ṣe ń bí. Òun làlejò tó bá dé náà máa lo photocopy ẹ̀. Hallelujah sọ wọlé. Ẹnubodè ò kì í jókòó. Inú àdúrà lẹ́nubodè ń wà. Torí ẹ̀yin lọ́lọ́pàá. Ẹ̀yin lẹ̀ ń ṣọ́ wa ń bí. Ẹnubodè àtẹlẹ́sìn àwọn gangan náà wọkọ̀. Ẹ̀yin jẹ́ bí kọ̀ńdọ́tọ̀ tẹ́ ń pèrò sínú ọkọ̀. Ẹni tó bẹ́ sí dàbí dírẹ́fà. Hallelujah. Bí nǹkan tí ẹnubodè bá ti lè lose guys níbẹ̀ yẹn à ń tó bẹ́ sí náà ti lose guys yẹn o. Amen. Ẹ̀yin ẹnubodè ló máa kọ́kọ́ fèsì ṣáláǹsì.
tó jẹ́ pé ọ̀rọ̀ ogun gidi kó tó di pé ó máa wọlé wá. Amen. Ẹ sọ́nà ẹ̀ jókòó. Kí ni èrè rẹ nígbà tí Jésù fi hàn? Ṣàkọrí wà bẹ́ẹ̀. Kí ni èrè rẹ? Jọ̀wọ́ sọ fún mi. Kí ni èrè rẹ nígbà tí Jésù fi hàn? Ó ayọ̀, ó ayọ̀. Amen. Àǹfààní kí tó mọ sọ pé máa ń búyàn. Àǹfààní kí ló jẹ́ fẹ́yàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí ẹ̀ nù. Bó o bá fẹ́ dún sẹ́nu bodè fa. Bó o bá fẹ́ dún sẹ́nu bodè kúrò ń bẹ̀ ẹlòmí ọmọ kékeré gan tó ọmọ kékeré bẹ́tà ju àgbàlagbà lọ torí ẹ̀mí gbénú wọn ju ẹ̀yin àgbàlagbà. Amen. O máa ń ṣọ́nà wá jókòó. Lórúkọ Jésù wọ́n sọ̀rọ̀ bí wòlíì mo lóò ní ṣìṣe. Àmín Jésù. Inú bí ẹ mo lóò ní ṣìṣe o. Àmín Jésù. Kí ni mo bá iṣẹ́ lé lórí? Ẹ̀mí àṣìṣe. Amen. Ẹ̀mí yìí lọ tírẹ̀nì ẹ̀gán o lọ títì ẹ̀gán títì ibi tí mo ní kó iṣẹ́ lé lórí ẹ̀mí àṣìṣe. Amen. Sọ̀rọ̀ díẹ̀ mo ti ń lọ jàre. Nítorí náà. Kí ó lè ṣe ti ipá oore ọ̀fẹ́. Kí ìlérí kí ó lè dá gbogbo irú ọmọ lójú. Kì í ṣe àwọn tí ipá òfin nìkan. Kì í ṣe nípa òfin nìkan o. Ṣùgbọ́n àti fún àwọn tí inú ìgbàgbọ́ Ábúráhámù pẹ̀lú. Amen. Kò sí àlejò Ísírẹ́lì. Gbogbo wa ọ̀kan ni wá. Hallelujah. Bóyá wọn ní ṣáàjì kan sọ kẹ́ mi kúkú sọmọ ọjọ́ yìí. Ọmọ kí ni ẹ́? Kí la ti ń pè ẹ́? Sẹ̀lẹ̀kọ́nì. Sá. Sẹ̀lẹ̀kọ́nì. Hallelujah. Wọ́n dẹ̀ sọ pé ọmọ ìjọ mímọ́ ni ẹ́. Ṣálejò ni ẹ́. Hallelujah sọmọdé. Kò sálejò. Àwa la nífẹ̀ẹ́ ara wa. Àwa lọ̀tá ara wa. Àwa lọ̀dàlẹ̀ ara wa. Amen. Kò sálejò kankan bẹ̀. Sẹ̀lẹ̀ ni sẹ̀lẹ̀. Amen. O máa wá ṣọ́ọ̀ṣì wá sọ pé torí pé òkè ṣọmọ orí òkè yìí kan tó ń ṣe ń bẹ̀ ò lè sọ ń bẹ̀ o. Dádájú pé àmì àṣìṣe ti wà nú ayé ẹ̀. Bó o bá jẹ́ pé kì í ṣàmì àṣìṣe, ohun tó rí pé kò dá o gbọ́dọ̀ correct ẹ̀. Jẹ́ kán bú ẹ. Amen. Sẹ̀lẹ̀ ni wá. Hallelujah somebody. Nígbà tí sẹ̀lẹ̀ sì da tí kò tí ì sí kù sínú. Kò sílé ẹni tó wọ̀ tó ní jẹun. Amen. Ṣùgbọ́n ní ìsìn sáà Ọlọ́run bọ́ ní ìsìn báyìí ẹni orí lọ lórúkọ Jésù ò ní sọnù. Ẹ̀mí àṣìṣe. Hallelujah somebody. Òun ni wọ́n pariwo pé wọ́n ń la àgọ́gẹ yìí. Àbí kìí ṣe bẹ́ẹ̀. Ẹni bó ṣe announce. Ń pé bó bá ti ń bọ̀ ní àgọ́gẹ̀. Ìwọ tó fẹ́ wá láti Ìkòròdú. Ọ̀fẹ́ ni. Àbí kìí ṣe bẹ́ẹ̀. Ìwọ má dìra ebi apá ẹ́. Amen. Ìwọ sọ pé mọ́tò kan wà l'Abẹ́òkúta. Ìwọ má mọ owó mọ́tò dání. Sáà. Wọ́n ò tiẹ̀ ní mọ̀ ẹ́ mọ́ ni. Amen. Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀. Ìrìn àjò. Amen. Àwa tá a wà bílẹ̀ ní lọ́mọ sẹ̀lẹ̀ o. Hallelujah somebody. Mo máa ń jẹ́ kó yé ọ dáadáa wípé ibi tó ti kún tó ti ń dùn jìnjìnjìnjìn kò sí ẹ̀mí kan bẹ̀ mọ́. Ẹ̀mí kí ló wà bẹ̀? Ẹ̀mí ijó. Ẹ̀mí owó. Ẹ̀mí thanks. Sáà. Ṣùgbọ́n tí ó ní bó ṣe wà yìí, ó ṣe mọ́ máa wò gbá. Ṣé bíbá yìí yà Ọlọ́run mú tẹ̀rù pé bóyá ṣọ́ọ̀ṣì tó ṣe kinní kan ni. No. Kì í ṣe dandan ni kí ṣọ́ọ̀ṣì yẹn tóbi. Ohun kan tá a nídìí nínú àdúrà, òun ní àṣẹ àánú. Amen. Wọ́n ń béèrè, ó ń rí bẹ́ẹ̀. À ń kan ilẹ̀kùn, ó ń ṣí. À ń tọrọ, bàbá fífún wa. Amen. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé lóṣù kẹta yà ní màmá ò ní ṣìṣe. Yẹ sọ̀rọ̀ díẹ̀, mo ti lọ jàre. Gẹ́gẹ́ pé àkọ́ pé
mo fi ẹ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀ o. Di ẹni tí òun gbàgbọ́. Jídé dà wọlé Jídé. Ẹ jẹ gbalé ni. Ọlọ́run. Ọjọ́ tẹ́ bá ti wá sọ́dọ̀ bẹ́ẹ̀ má kì mí. Amen. Ìwọ ló ní ká wà nínú ooru ń bí. Kí ni wọ́n lọ ṣe nínú atẹ́gùn? Hallelujah. Ìwọ kí ló ṣáà ti wá sínú ooru? Odidi olùṣọ́ tó yẹ kọ́mọ ọjọ́ Ọlọ́run máa ní kó lọ kúlẹ̀ tí bàbá ìgbà tó bá ti forí jì ẹ̀ ní ó tó dìde Ọlọ́run. Amen. Tọ́mọ ọjọ́ ẹ̀kọ́ bá ṣe é ṣòlè lálẹ́ ẹ̀. Ọlọ́run wọ́n mọ̀ mí ní abúlé búkà yẹn o. Tí n bá ń ṣe wàásù anybody ni wọn ò bíire kó jáde. Tí n bá ju máìkì lẹ̀ o tó ń gbowó gbá wọn lè lórí ọ̀fẹ́ àti jáde o. Amen. Ìbẹ̀rù Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n kí la pè é fún? Amen. Kí la pè ní ìpè? Kí la pè ní wòlíì? Kí la pè ní òjíṣẹ́? Amen. Ìwọ gọ́gọ́ ló yẹ ká bá ń bí. O tiẹ̀ gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ àti rìn jáde. Olọ́kùnrin bí náà. O sì lọ́kùnrin gbogbo kan tó bá fẹ́ ṣọkùnrin ló máa rán. Ìwọ ló ní nǹkan ìní. Hallelujah somebody. Mo sọ pé máa búyàn o. Ẹ̀tìrí pọ́rọ̀ ẹnu mi ò dá egun ní mí. Amen. Lórúkọ Jésù kó tó kúrò ń bí ó gba lẹ́tà ayọ̀ ẹ. Àwọn àmì wèrè mo ló máa gba lẹ́tà ayọ̀ ẹ. Ẹ wo àwọn àmì kan wà mo máa ń sọ lórí òkè dáadáa pé àwọn àmì ìlara mi ò kì í fẹ́. Yẹ́n àwọn àmì o Jésù ìlara ńlá ni. Àmì ìbínú wà ń bẹ. Bóyá inú ẹ̀ ò dùn. Ẹni tí náà bá dẹ̀ dùn tó bá ń jẹ ṣúgà akọ̀jẹ̀dí ni. Amen. Àmì tó ní kọ́kọ́rọ́ nínú ta ló ṣàmì ń bí. Mo ní kó tó kúrò ń bí ó gba ìsì ayọ̀ lénìí. Gbọ́ mo ti gbà ní àmọ̀ràn. Mo dẹ̀ ti ṣe wàásù. Bá a sọ̀rọ̀ títí dá aago 3 aago 4. Ẹni bá máa gbọ́ náà ni. Amen. Ṣùgbọ́n èmi ní ìgbàgbọ́ nítorí pé irú ọjọ́ èní àdúrà ni. Hallelujah somebody. Hallelujah. Mi kì í máa ń fi àkókò tí mo wá ìrìn kì í máa fi ń ṣeré nínú oṣù. Hallelujah somebody. Hallelujah. Torí àkókò yẹn bọ́n bá jíṣẹ́ ìràpadà fún ẹ o lè má lówó ẹ. Ó lè jẹ́ kándù lásán náà máa ní káàdì ká fi gbàdúrà ìràpadà ogun yẹn á dẹ̀ ṣe kí ni á dẹ̀ ṣẹ́. Òun ṣe bí mi lẹ́ẹ̀kan pé mo kà wọnú lé. Ẹ̀yin tẹ́jọ́ mọ orí òkè kẹ́ má lè ní kọ́ mọ́ kándù lọ́wọ́. Kí lẹ fẹ́ fi gbàdúrà? Kí lẹ fẹ́ fi mọ̀ pé nítòótọ́ èyí ní 4 Sunday mo ti ẹ̀ bá ọlọ́mi ẹlẹ́dàá mi sọ̀rọ̀ ó gbọ́. Hallelujah somebody. Hallelujah. Kí ni nǹkan táwọn bàbá fẹ́ fi ṣoore ọ̀fẹ́ fún wa? Amen. So ti rí pé làákàyè ẹ kò sí. Kí ni mo pè mí yẹn fún ẹ? Àṣìṣe. Lórúkọ Jésù wẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé èmi Báyọ̀ máa gbódo mi ò ní ṣiṣẹ́ o. Amen. Dìde sórí ẹsẹ̀. Dìde sórí ẹsẹ̀. A fẹ́ gbàdúrà. Àdúrà mẹ́ta ti fẹ́ pè fún ẹ yìí. Mo fẹ́ kó rí gbà dáadáa. Àdúrà mẹ́ta yìí mo fẹ́ kó rí gbà. Ohun tó fẹ́ fi ṣiṣẹ́ rẹ̀ ẹ̀yin obìnrin lẹ́ lọ́rọ̀ yìí. Ẹ kà pariwo ohùn ẹ sọ pé Olúwa o. Olúwa o. Ṣé obìnrin wa? Ẹ sọ pé Olúwa o. Olúwa o. Ṣé ẹ lọ́rọ̀ Jèhófà tẹ́ ẹ pè yẹn? Ibi tá a ti máa jà gangan ni mi ò ráyè o. Amen. Nígbà tẹ́ fẹ́ gbàdúrà lẹ́ẹ̀kan kí lẹ pè? Ẹ pè Jèhófà bẹ́ẹ̀ pè Jèhófà. Nígbà tẹ́ fẹ́ tún gbàdúrà ìdákẹ́jẹ́jẹ́ kí lẹ pè? Amen. Àkókò tẹ́ wà yọ authority ẹ̀jẹ̀ Jésù. Amen. Ẹ pariwo ẹ sọ pé Olúwa. Olúwa. Orúkọ tó ju orúkọ rẹ̀ rẹ̀. Olúwa orúkọ tó ju orúkọ lọ òun ni orúkọ Olúwa yìí. Ẹ pariwo Olúwa. Iná ikú lára mi. Oṣù kẹta. Ó yẹ pa. Ta ló sọ ọ́ dàdúrà? Ṣé mo fẹ́ gbàdúrà rẹ̀? Mo fẹ́ gbàdúrà rẹ̀? Iná ikú lára mi. Ọwọ́ àṣẹ oṣù yẹ pa.
lórúkọ Jésù Olúwa Jésù Olúwa wa. Ẹjọ́ olùṣọ́dà. Oh my God. Ọlọ́run àánú. Bàbá ẹ ṣe máa bá bàbá yìí sọ̀rọ̀ gan. Amen. Ẹ wá nawọ́ méjèèjì. Ọ̀rọ̀ àkejìlé. Mo fẹ́ kó rí gbà. Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà. Ṣé ni mo máa ń ṣiṣẹ́ lórí ìrìn àjò? Ọkùnrin try. Ọkùnrin gbìyànjú. Irú bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹjọ́ ọmọ kékeré tòótọ́. Ṣùgbọ́n èrò yín bí mọ́mì yín ṣe máa ṣe jẹun yín òun lẹ́lòmíì ti ń sáré ẹ̀ báyìí. Ẹ kíyèsí. Màmá ṣé o ti náwó méjèèjì? Ẹ kà pariwo Olúwa. Àkàsọ̀ kẹta. Má fọmọ mi pa mí lẹ́kùn. Àdúrà kejì tó bá ti rí gbà ó léwu. Ẹ pariwo Olúwa. Oṣù kẹta. Má fi àkọ́bí mi pa mí lẹ́kùn. Ta ló sọ ọ́ dàdúrà? Ó bá jìyà gan wà láì. Àlàyé kánú kí kó wa ọ̀sán wà bí ẹni fẹ́ ṣe. Mi mọ̀ ṣé wọ́n sọ pé ló wà ìfẹ́ kan fẹ́ mo ti bò mọ́lẹ̀ ọ̀gá náà ni. Ládùúgbò àbí mo ti dìyẹn sílẹ̀. Ibo ló di sí? Mo ti di pẹ̀lú àmì. Kí ló yẹ kí wọ́n ṣe fẹ́ mi tẹ́lẹ̀? 21 ti wọ̀ ọ̀sán wà bí bí 5,000 ní ìpínlẹ̀ kan ẹ̀ 21 lé àtọ̀. Jésù Olúwa wa. Jọ́tọ̀rọ̀ Ọlọ́run, ibi tí mo lọ gọ́gọ́ ládé. Mi gbọ́dọ̀ wá láti Balùfọ̀n. Kí wọ́n gbàdúrà bí. Kí má rí authority kórìn. Amen. Tọ́lá mo ṣe bú ẹlẹ́ẹ̀kan pé nígbà tó fẹ́ wọnú ṣọ́ọ̀ṣì, kí ló fi báńgẹ́lì ẹ pàdé? Ẹ bá ń gbé ìmọ́lẹ̀ tó wà pẹpẹ yẹn jáde. Ìwọ tó mọ̀ pé tòótọ́ authority àṣẹ orí òkè àti àṣẹ oṣù yìí o gbọ́dọ̀ rí àmì. Mo kándù yẹn. Ṣé mo wà èmi ò kí ń níyàn lára? Èmi ò kí ń tọ̀yàn. Irú bó ṣe wà yẹn sì tó bá jẹ́ pé ibòmíì tilẹ̀ tẹ́jú dáadáa. Kádù kan ṣo torí pé òun mú kádù yẹn wọlé. Ó ní kan tí máa gbà lọ́wọ́ ẹ̀ o. Bọ̀ tí ó ti bá ti rí ìmọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ o ní problem. Amen. Ó yá mú ìmọ́lẹ̀ yẹn. Afẹ́jọ́ gbàdúrà ìyọkọ tó kù yìí. Mo ní 500 naira. Amen. Ó yá pápápá ìmọ́lẹ̀ náà dà. Pápápá ẹ̀dá. Tó lẹ́yìn eléyìí, mo fẹ́ súre fún èèyàn méje péré. Tó bá ti di ọdún tẹ́ bá tún rìfáìtì mi wá. Èèyàn méje yẹn, ó mọ máa rá bàbà pé Ọlọ́run ó gbẹnu mi súre. Amen. Èèyàn méje péré mo fẹ́ súre fún kí bàbá tẹ́ wá fi orí ọ̀fẹ́ sí. Hallelujah somebody. Ó yá ìmọ́lẹ̀ náà dáa. Ọlọ́run bàbá ọmọ ìlú mọ́ Ọlọ́run ẹ̀sìn mẹ́ta tẹ́nikẹ́ni ò lè pọ̀sà Ọlọ́run má jẹ́ mọ́ òun ebéwù mẹ́ta nínú ìléwu Ọlọ́run bàbá ọmọ ìlú mọ́ Ọlọ́run ìgbà wà ìgbà ọ̀sán ìgbàlẹ̀ gbogbo yẹn gbé ọ méjèèjì sókè orí ọ̀fẹ́ lánàá ti rí láti rí ikọ̀ èyí jòdò it's a privilege for me today mi ìmọ̀ tí mo lè sọ gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run I told you something mo sọ pé before limited time you will see great one of God coming in ṣebí wọ́n ní Ọlọ́run ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sá àwọn àmì mẹ́ta tí mo gbàgbọ́ náà lórí yẹn gbogbo èèyàn gbé ọwọ́ sókè come start follow me ẹ gbé ọwọ́ méjèèjì sókè gbé ọwọ́ méjèèjì sókè bí wọ́n ní Ọlọ́run ti ń sọ àmì tó nílò ti máa ṣẹlẹ̀ báyìí àwọn ikọ̀ Olódùmarè tí wọlé wá orí ọ̀fẹ́ lọ ayíwá God bless you daddy lórúkọ Jésù ojú òní tì wá ó dúpẹ́ fún bàbá fún ìyọ̀fẹ́ tó fún wa fún bàtà tí yẹ bá ti pọ̀ wá káàdé jábọ́ ń bẹ̀ bàbá lórúkọ Jésù ẹ̀ ò ní jábọ́ sọ mo ń kí bàbá wa rẹ́fẹ́ pàtó àwọn ìwà sẹ̀mọ̀sù dájú ẹ̀ ò ní jábọ́ sọ àwọn ọlọ́mọdé fún wọn tó kọ́ wa náà lè akọ̀yẹ̀rí sẹ̀ náà ìnáwó ẹ̀ sókè à ń lọ sí wákàtí àsọtẹ́lẹ̀ bí wòlíì Ọlọ́run ajíhìnrere àgbáyé ni ẹ̀yin tẹ́ ẹ̀yin lórí tẹlifíṣàn ní rédíò tẹ́ ẹ máa kàn ń gbóhùn wọn tẹ́ẹ̀ lọ́lọ́ fún ẹ lórí fáàtì live lọ́jọ́ tòní láti sọ̀sọ̀ tẹ́lẹ̀ sí ẹ so it's a great privilege for today láti rí ikọ̀ ìrìnjú Olódùmarè lẹ́nìí ní ọjọ́ àkọ́kọ́ ní oṣù kẹta gbogbo èèyàn gbé ọ méjèèjì sókè ṣé ó ti wà níbẹ̀ sà ibi tá a ti máa bẹ̀rẹ̀ yẹn sà sẹ́lẹ̀ máa gbàgbé sà kábàárì sàn ìdọ̀lú sẹ́tì. ọwọ́ ìsọ̀tò ọlọ́wọ́ àtọ́jú ọjọ́ ìpàdé ọlọ́wọ́ àtọ́jú ọjọ́ ìpàdé
májẹ̀mú tí olúwa fẹ́ lò ní wòlíì fẹ́ rìn lásìkò yìí lẹ́yìn ìgbà yẹn ìpele àkọ́kọ́ láti parí yẹn ìkejì ń bẹ̀ láti máa ṣe àwọn tó ní wúyè lẹ́yìn náà gbogbo àwọn lóye ọjọ́ tòní àádọ́ ṣe bẹ́ẹ̀ God bless you òkè ìránṣẹ́ ọlọ́run aláàyè wòlíì ìyá àtẹ̀rẹ̀ God bless you lórúkọ Jésù àánú ọlọ́run rẹ̀ fi yín sílẹ̀ òkè ìránṣẹ́ ọlọ́run aláàyè wòlíì ajínigbà ní ètò ìgbẹ́ mọ́sí gàgẹ́rẹ́ gọ́ọ̀nà bàbá ẹ̀ ò ní jábọ́ láìláìsà mo fẹ́ bàbá yẹn ti múra sílẹ̀ lẹ́nu àánú ọlọ́run rẹ̀ fi yín sílẹ̀ òkè God bless you my brother aside sí dẹ̀ lórúkọ Jésù àánú ọlọ́run rẹ̀ fi yín sílẹ̀ lórúkọ ìnáwó ẹ̀ méjèèjì sókè Olúwa jẹ́ kí àánú oṣù yìí Olúwa jẹ́ kí àánú oṣù yìí jẹ́ kó sọ̀ sílé mi kalẹ̀ láàrin àtọ́ máa rí àánú oṣù yìí gbà èmi àti ìdílé mi bí wòlíì ọlọ́run ti máa sú mi Olúwa jẹ́ kí àánú àtọ́ṣù yìí jẹ́ kó sọ̀ sílé mi ẹ̀sọ́ dàdúrà. Olúwa jẹ́ kí àánú sọ̀rọ̀. Olúwa jẹ́ kí àánú sọ̀rọ̀. Bánú bá ti sọ̀rọ̀ èmi náà á sọ̀rọ̀ bàbá. Olúwa jẹ́ kí àánú sọ̀rọ̀. Olúwa. Bóyá kẹlọ́dé ńlá lórúkọ Jésù ìdílé bàbá kẹlọ́dé ńlá ẹ ti dín ńlá o ẹ ò ní wálẹ̀ ewé ńlá yìí ò ní rún wẹ́wẹ́ ó gbàdúrà ẹni tó ń bá yín du àga yìí kẹ́ ẹ tó délé lórúkọ Jésù ó di òkú ó fẹ́ ó kọ̀ lórúkọ Jésù ó fi bẹ̀yẹn lẹ̀ ẹ lọ ṣe rere ẹ lọ rí àánú gbà Jésù Olúwa wa. àṣẹ bàbá tí ọmọ tolú ìjọ mímọ́ ó sọ̀kalẹ̀ bí àdàbà ó pàlẹ́ ọ gbọ́ ò ní ṣẹ́kù mo wí mo lóò ní ṣẹ́kù mo sọ ọfà ò ní bà ọ lórúkọ Ọlọ́run àṣẹ àwọn ayọ́ ilẹ̀ tó dọmọ ológo tí wọ́n máa ń lara ilẹ̀ láti pọn ọmọ ológo dànù lórúkọ Ọlọ́run àṣẹ àánú bí wọ́n bá gbé ọwọ́ kan nítorí rẹ̀ lónìí wọ́n fi ṣera wọn. Àmín Jésù. Ẹ̀mí rẹ̀ gùn ó lálàáfíà ìdí oníjà mọ́ o ó ṣe kò yí padà Jésù Olúwa wa. Àmín àmín àmín. Jésù Kristi. Michael mímọ́. Awímáyẹ̀wò ọba sọ̀rọ̀ màtà sí. Kábíyèsí. Òní ní aṣọ lárí wọ ṣòro. Òní ní ọjọ́ kẹta tí a palẹ̀mọ́ fún ọjọ́ ìwọ̀lúmọ́. Ìmárùkù orí kẹrin. Ní ọjọ́ náà pé lọ́jọ́ òní yìí, ó tọ́jọ́ mẹ́ta fi ń gbàdúrà fún wọn. Ó rí pé àárẹ̀ mú wọn ebi fi ń pa wọ́n. Bí wọ́n bá rán ní ibi wọ́n ṣubú lọ́dún tó pé wọ́n tọ̀nà dídì wá. Òbí pẹ̀lú ní ìṣọ́dákàrà àfiwá jáde, ó sì súnlé sí. Ògbọ́n jẹ́ ókú aago 12. Mo gbàdúrà fún lẹ́nu ìránṣẹ́ lọ pé lónìí ẹ̀wọ̀n ológun yìí lọ. Amen.
Ògo tó ju ògo lọ kó wáyé kàn. Amen. Má jẹ́ tó lọ bá ẹ̀dá oṣù yìí ní ológun mo ṣe fún yín. Amen. Ẹ̀mí tó ń kọ̀ sílẹ̀ ológun jìnnà sí wa. Àmín. Ẹ̀mí àṣekébékébé tí ó bá mi lè yìnbọn fún ọmọ rẹ̀. Àmín. Owó ọlá ọkùnrin ní ọjà ayé. Àmín. Ọwọ́ yìí kò ní kó sálẹ̀ àpò. Àmín. Ẹ̀rí bá ti ṣe. Àmín. Ẹ ò lè rà gbé bá. Àmín. Ẹ ò róró náà. Àmín. Ẹ ò róró lò. Àmín. Ibi tí ìbá wà lọ́wọ́ ẹ̀tọ́ wà. Amen. Ìlú tẹ bá wà, àdúrà àwọ̀ ìgbà. Amen. Ìdọ́là bàbá Pọ́ńsálì. Euro, France, olúwa fi dá ọ̀rẹ́ rà. Àmín Jésù. Bàbá mi mọ̀ fi dá ọ̀rẹ́ dá mi lára o, olúwa ṣe ìyàgbẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo làwọn ojú ẹ fún ìdí kan ti kejì. Gbogbo tó ń wọ́n lọ́kàn, bàbá bá a ṣe. Amen. Ọlọ́run ìlérí ọ̀ṣọ́ bàbá bá a ṣe. Àmín. Ọlọ́run ní ẹni bọ̀dé ṣe bàbá bá a ṣe. Àmín. Àwọn náà sí bàbá mi tàbíjọ́. Bàbá ṣàánú fún wa. Àmín. Ṣàánú fún wa. Àmín. Bàtò bí ọ̀pẹ ṣàánú fún wa. Àmín.
Jídé. kábíyèsí. Ọmọ ẹ̀ tó lóyè. Máa sùn mọ́ mi ló báyìí. Praise the Lord. Bàbá. Àwọn òbí mi dáa tí wọ́n ní ti ṣe bá ti sọ̀rọ̀. Jídé. Padà báyìí. Mi ò ní sọ wípé igbó kan lájọ ń bẹ. Jídé kí ẹ tó kàwé yìí padà sọ́ọ̀mù sí máa ń ní lára. Jídé ká tó kàwé yìí nínú pọ́ọ̀sì títí ẹ̀ fún rẹ̀ ó máa gba 5,000 lọ́wọ́. Máa ní lára. Jídé máa ní lára fún mi ní 5,000. Káàṣì mo fẹ́ lọ́wọ́. Jídé máa waste time wa. Jídé tó bá tó bá pẹ̀lú létí ẹni yìí èkó ní. Ẹjọ́ sà. Èkó ní ìrìnjú Ọlọ́run nù. Tó bá jẹ́ nìkan tó jẹ́ pé ó fáǹsì kó máa lé oyè. Ó máa jù báyìí lọ. Ó jẹ́ ìdásí pé kò fáǹsì òyìn rárá. Bí ètèmí náà ni. Ẹ bá wọn gbé dáadáa. Wòlíì Ọlọ́run ni. Ikọ̀ Ọlọ́run ni. Ìrìnjú Ọlọ́run ni. Kò sí ní tẹ́ fi sí tí ò ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ pé lẹ́tí ó máa ṣiṣẹ́. Ó máa débi iṣẹ́ wòlíì ó máa tú ilẹ̀. Á mọ̀ pé nǹkan wà bẹ́ẹ̀. Bàbá pè ní iṣẹ́ evangelist ó máa ṣiṣẹ́. Kò sóhun tẹ́ fi tiẹ̀ sí tí ò operate ibẹ̀. Ọlọ́run fún lẹ́bùn náà. Ṣùgbọ́n nínú aṣọ tó ń wọ̀ Jídé láàrin ìdúró wa pẹ̀lú tó ń wọ̀ fún ẹ yìí farabalẹ̀ kò wọn kàn tí wàá sọ fún ẹ. Bọ́tì kan máa kù lókè kan tó dé bọ́tì yẹn àwa yìí máa gbowó lọ́wọ́ ìlú. kò ní gẹ̀ẹ́sì. Kan tó dé bọ́tì yẹn kan yẹn. Kan tó dé bọ́tì yẹn kan yẹn a máa gbowó lọ́wọ́ ẹ̀. Ìyá bọ́tì yẹn kan yẹn kan tó dé a máa gbowó lọ́wọ́ Jídé. Ẹ̀jẹ̀ kan tó kù yẹn a dẹ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀. Náà gbà lọ́wọ́ tèmi náà. Òróró ni ọlọ́dọ̀ yọ kúrò nínú. Sọba tí ẹ̀jẹ̀ kan tó kù yẹn ẹ̀jẹ̀ kan tó kù yẹn ó máa lò ó lórí àwọn ọmọ ẹ̀jọ́ ó máa tún lè máa tú ó máa dé ó lè máa dé àhábì táyà áwùdàmà ẹ̀jẹ̀ kan yìí aláti gbowó ẹ̀ aláti gbowó ẹ̀ àtúndà yìí bọ́lẹ̀ wá ẹ̀yọ́ ọmọ ẹ̀jọ́ ìdá bọ́tì kan tó kù yìí wọ́n tó dé bọ́tì yìí ẹ̀sùn mọ́ bí báyìí májẹ̀mọ́lúwa ẹ̀yọ́ ọmọ májẹ̀mọ́lúwa tó o bá ń jẹun fún oúnjẹ yẹn sílẹ̀ má bọ̀ ẹ̀ súnmọ́ wọn ní kankan lọ́fíńdà ẹ̀fọ́ lọ́fíńdà ní kọ̀kọ́ ní kọ̀kọ́ ní kọ̀kọ́ ẹ̀ dá wa lóhùn ẹ̀jọ́. Ó yá ní kọ̀kọ́ ní kọ̀kọ́ ní kọ̀kọ́ mama àrùn.